Orúkọ mi ni Imam Sọ́ọ́lì Ibrahim Abanigbe, Chief Imam of Adodo Kingdom. A dá ọpẹ́ lórí oore tí Ọlọ́run ṣe fún wa nílùú Adodo. Gbogbo àwọn ọmọ wa tán wà ní ẹ̀yìn odi àtàwọn tó wà nínú ilé, gbogbo wọn la gbọ́rọ̀ wípé wọ́n dé láyọ̀ àtàlàáfíà. Tá a bá dẹ̀ parí ọdún, Ọlọ́run máa ṣàbá ṣọ́ wọn padà láyọ̀ àtàlàáfíà. Ìlú Adodo ìlú fọkànbalẹ̀ ni, ìlú àlàáfíà ni, ìlú àánú ni. Ọlọ́run kó má banú ìlú náà jẹ́ Ọlọ́run. La ilaha illallah. Gbogbo tó nílé àtàlejò tó wà ńbẹ̀, Ọlọ́run jẹ́ máa dá fẹ́ni kọ̀ọ̀kan wa. Gbogbo àwọn àgbààgbà tó wà ńbẹ̀, Ọlọ́run má jẹ́ burú fẹ́ni kọ̀ọ̀kan wa. Ọlá Muhammadu Rasulullah. Gbogbo ìgbàkúgbà tí a bá ní ọba rí, ọba àdùnnú, ọba lálùbáríkà, ọba tẹnu ẹ̀ ó kálù òun ní kọ́lọ̀ ń jẹ fún wa. Ọba tí ó jolówó, tí ó jọlọ́lá, tí ó jọlọ́rọ̀, tí ó jẹ ní ipò òun ní kọ́lọ̀ ń kó yọ̀ǹda fún wa. Ọlá Muhammadu Rasulullah. Gbogbo nǹkan kó máa dá sílùú Adodo. Ọlá la hawla wala quwwata illa billahil aliyyil azim. Orúkọ mi ni Imam Sọ́ọ́lì Ibrahim Abanigbe Tunilára, the Chief Imam of Adodo. Nínú ilé ọ̀dọ̀ yín bí bá ń pa ìlú Adodo, ẹ rántí pé ẹ padà gbà rẹ jọ́tà bá ń jẹun. Ẹ wá gbà sí ikú wa máa jọlé. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ jí àgbàlagbà, ẹ wo ìtàn tẹ́ ẹ fẹ́ pa nítorí jọ́tà ẹ bá kú kí sàárè má gbóná. Ìtàn kú tẹ̀ ń pa ó ti ń pọ̀ jù. Subhanahu wa ta'ala birizi tawa'ad wa mulki ta'abbad jamaluka ya rahimal baraya ya wahibal ataya wal fadli wal mazaya jamaluka abnazratan ya rabbi تزيل كل كرب تشفي سويد قلبي جمالك الله T-Rain on the mix. ẹni tí ológun alọ́ ọlọ́run ẹni tí olóòtẹ̀ àwòwá rẹ̀ o ẹni tí kì í ṣe pé a máa súre o ẹni tí yóò lábò sí àlónú mímọ́ ẹni tí ológun alọ́ọ̀lọ́run ni ẹni tí olóòtẹ̀ àwòwá rẹ̀ ni ẹni tí kì í ṣe pé a máa súre o ẹni tí yóò lábò sí àlónú mímọ́ alẹ́ ni tí ológun alọ́ọ̀lọ́run ẹni tí ó lọ tẹ àwùwá rẹ o ẹni tí kì í ṣe pé a máa.